Àyànná mi kọ́ àbọ̀kọ́ yá wòran àbí ọ̀pọ̀ ni. Àyànná kó kéjì jèrò òmùkẹ́ yá wòran yé kọ́ bàtí pápá lòdò. Ìyẹn ní ṣe lọ́bẹ̀ ọkọ̀ yá mú kẹ̀kẹ́ lúkẹ́ àbí ọ̀pọ̀ ni. Ẹ yá o iyo ọ̀fẹ́ mu. Ní ìsọ̀wọ́ tòbí máa fẹ́, a ní ìsọ̀wọ́ tòbí wa. Hello, get out. Gbogbo tí mo wá ń sọ kì í ṣe pé èèyàn wà tí ọmọ ayé jẹ sẹ́ńgá ayé tí ò ní jẹ. ó nu bàbá dé píríkì dáná nísìn bàbá lóhun tí mo bá lùdù tí mo bá wẹ̀ fún ọ olúwa o. ṣé báyìí ń wẹ̀ jẹ́ ìṣẹ́ mo wẹ̀ sá. omi ló kún bàbá mi náà ìwẹ̀ ní. lóòótọ́ gbọ́ ṣé ìwọ lè wẹ̀ tèmi. ìwọ mo mọ̀ ṣáájú rẹ̀ wẹ̀ ní. ṣé n bá bọ́ sínú omi báyìí ẹ ní rí mi mọ́ láíláí. ọmọdé ìwẹ̀ o. ẹ̀yin ń dèwẹ̀ yìí. tó bá jẹ́ tùkú. inú ẹ̀ wà bẹ̀. máa wù ẹ́ ṣé ọmọ kan tó ń sọ pé níjà kan báyìí kọ́lá lóòdò báyìí. tó gbà tó dé inú omi ọmọ búkú ọ̀dà o àwa wà tì fún bíi wákàtí mẹ́rin. bí wọ́n lọ sọ́wọ́dọ̀ báyìí ń gbé kí lóòkè. olóko mi mò ń pè é. àpètí ìdáná ọwọ́ mọ̀ òkun náà dálẹ́ tó. ìkọ́ọ̀bù tí ń bẹ nínú omi tún ju ètí bẹ lórí ilẹ̀ lọ. kọ́ńgbà tó tóbi wákàtí mẹ́ta tá a ti ń wé etí odò mo ti kágbádá ẹ̀ ìwé òwe tí ẹ máa pa tí ẹ ní there are many fishes in the ocean. Yes. There are many Jacob in the ocean. Yes. There are many Jacob inside the ocean. There are many Jacob inside the ocean. There are many Jacob inside the ocean. One alive, 7 down. ìyẹn nípa ìmọ̀ye Jacob ló wà. Níbẹ̀ nígbàlẹ́ odò ọ̀pọ̀lọpọ̀ àwọn ti yẹ ẹja ní. Òun gan-an náà ló dé tí ọ̀yẹ́ ẹjọ́ ẹja. tí mo wọ odò táwọn yìí. Bẹ́ẹ̀ni. Tí mo wọ odò táwọn yìí tí mo jáde garawo omi mélòó lẹ pọ́ jáde nínú mi. Garawa 3 àtààbọ̀. Ó tún dé ó lé tí ń tí. ó ti ẹ̀dá ṣé rí lẹ́bi ìbáyìí mẹ́sàn-án máa kọ́ jáde nù. orí mo ti wo bí tómi máa gbà wọnú gbogbo ara ẹ máa rọ́ọ̀kì. Ẹ máa bá dùn. Ọmọ jayéjayé ni wákàtí máa rọ́ọ̀kì. Ìnáwó bí mo bá jí lówùúrọ̀ máa gbọ̀nà iṣẹ́ mi lọ. Ìwọ nífẹ̀ẹ́ ni. bóṣù bá parí máa tẹ́wọ́ gbowó jẹ pírẹ́tẹ̀. Máa wọ́n tó àsìkò, máa fi bàbá tán. Àrógè Màrin máa yan. Màdá gbẹ̀dẹ̀kẹ́. ọmọ jayéjayé. Ṣé màmá ọmọkẹ̀ ara yé? Gẹ̀tà máa rẹ́bí. Ṣé wá rí? Gbádùn. Ṣé ayé kan tó ilé àwọn Ṣẹ́gun? Kálọ̀wẹ̀, omi atẹ́gùn kan bẹ lẹ́yìn àgbàlá wọn. Èmi ọ̀fẹ́ ká lọ bẹ̀ ọ́. ṣe bí fúnifún ló yẹ ká lọ. Omi kan lọ́nà Agége. Ọ̀sà tó ya sọ́nà Agége. kò lọ síbẹ̀ ní àwọn fẹ́ lọ sọ́nà. Ẹ̀yẹ́ fẹ́ lọ. Lagos holiday ní ẹ jẹ́ ká lọ. Ẹ̀wọ̀n tí wọ́n máa ń gbá ń bì tí wọ́n lọ forí sọ símẹ́ǹtì ìsàlẹ̀. Àlọ́ mi tó gbé tó bá mọ̀ òkú náà sálẹ̀ gbò báyìí. Erùpẹ̀ ní ẹ̀sán ló tẹ̀ níbọ̀. erùpẹ̀ bàbá yìí yóò máa rì sínú erùpẹ̀ yẹn wá ní. Nínú àkírí wọ́n mọ̀ sí jẹ́ fọ̀gànáísà náà. Organizer. Kí ló yìnbọn pè ní fọ̀gànáísà náà? Àwọn tí ń fi táyà lásán. ló ń jẹ́ organizer. Ọmọ ní. oríṣiríṣi ọ̀rọ̀ ló tẹ̀ wá lẹ́nu ẹ̀gbọ́n yìí. Èyí ló kì í ṣe bẹ́ẹ̀. Ọjà náà ẹ̀yẹ ká kúrò lálùkù. òkú kí lẹ́ka lọ kí ló pè é lò lẹ́yìn Ẹ̀ ń bọ̀lá abẹ́ ká lọ. èmi ò lẹ́yìn eléyìí o. Ṣé bí kílíníkì láwà? èèyàn padà lọ sókun lẹ́yìn. Òkú àmọ́ bínú lọ́jọ́ òní. Torí ọmọ rẹ̀ lẹ́pa òun lẹ́pa lọ́jọ́ òní òun. Méjì ọmọ bínú. Ẹ̀kújá lọ ọ̀sà ní sùúrù. Ẹja máa lọ sí. Gbogbo wa èrè olùkọ́ ní bínú. lóòótọ́. Ẹja lọ. Àjòjì ló jẹ́ nílẹ̀ yìí ọ̀hún. Mo bá yà máa rí ní. Darling, àyìnbá bá mọ̀ ń dání. Àlọ́ tó ṣe yẹ o. Àyìnbá bá mọ̀ ń dání. Àlọ́ tó ṣe yẹ o. Owó ló ń fẹ́. Máa fún rẹ̀. Aṣọ ló ń fẹ́. Máa fún rẹ̀. Ọtí ló ń fẹ́. Máa fún rẹ̀. Dúpli. Dàní. Tọ́lá bí dán. I love you. Rose. I love you. Nítorí àwọn alábìkà ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ náà. Sáré lánàá. Nítorí àwọn ọ̀ṣà yìí náà. Ẹ̀yin ìṣá yìí, ìdó ta ní ìṣá. Bàbá. Èmi lè dún. Nítorí pé mo kéré ẹ̀sìn gúrùpù mi má dùn. Wọ́n sílẹ̀ má jẹ́ mo lọ́wọ́ nígbà yìí ni wọ́n.
Wọ́n ní ó fi ẹ̀yìn. Ẹgbẹ́ mi kọ́. Lànà ó jẹ́ ìdí ó fi ẹ̀yìn. Lànà ó jẹ́ ìdí ó fi ẹ̀yìn. Táwọn olùdíjẹ́ ìgò kí ni. Ṣẹ̀dá yìí gbọ́wọ́ jẹ ní. Ní àwa ló sọ fún ó sì máa dé bí o tún máa dé ilé wa. Inú ilé ìwà àwọn ìjọ àwọn ìṣẹ́ mọ́ báyìí. Ó ní tó wà tàbá ilé mi. Fọ́sókété tọ́jà bí bẹ́ẹ̀gì fọ́sóké ìwọ́n náà tó fẹ́ máa wú. Èmi ló mú wọn. Gbogbo ìjọ bú ọ. Ọdún náà wú lẹ̀. Ajé ẹ̀ ti gbé ìwé ìjà. Má ti lè tọ́pọ̀ wàhálà. Ẹ̀fọ́ta mo tẹ́lá. Ẹ̀ka mú ẹ̀mú ẹ̀mú yes, máa bí sí ẹ. Yes, máa bí sí ẹ. Orí ọ̀pẹ. Sẹ́mi ọ̀pẹ lójú. Ojú ẹ̀. Bó o tó máa sọ̀rọ̀ ní. Lù mi ò ní fi ẹsẹ̀ bẹ́ẹ̀ jà. Màá wá sí tiẹ̀ ní sẹ́ǹsì. Yes, màá wá sọ fún ẹ. Ibo lẹ́yìn wọ̀nyí ti wá lọ. Yes, èmi ẹlẹ́dẹ̀ẹ́ ìgbàwélé. Onílé ọdún tí wọ́n sílẹ̀ o, má bá wọn jà Jacob. Àmì ọ̀gá ìlọlẹ́jẹ́ ìlọlẹ́jẹ́ ẹlẹ́dẹ̀ẹ́ ìgbàwélé. Ṣé o kìíní? Yé! Lẹ́mi! Lẹ́mi! Wọ́n ti lọ yẹ̀yìn ìṣáàjá ní ọ̀rọ̀ àpàdé ń jẹ́ láì. Kò ní tẹ́kùn yá jẹ pàánù. Àwọn ọmọ kan lẹ́dẹ̀ yìí. Ọ̀gá. Àwọn ìlànà. Òbúrú. Ẹ̀tún máa ń bọ̀. Ilé àwa. Ẹ̀tún máa ń bọ̀. Ọmọ fún àyíṣọ́ ti ti wá ń bí. Tó yẹ pé ọ̀dọ́ fúnra wà lẹ́tí mọ́ ìgbà lẹ́dẹ̀ máa ń jẹ. Òbúrú. Jẹ́ bá ẹyẹ mọ̀ òkú lẹ́dẹ̀ dẹ́. Wọ́n ti mẹ́ẹ̀kọ́ ẹ̀tọ́ ìfọ́ olùsìrí wọ́n ti ń bọ̀. Àwọn ọmọ yóò wúlò. Àwọn ìwọ́n ti palẹ̀ sánú. Onídàájú o, ẹ mọ̀ jẹ́ wọ́n náà wá pa o, ẹgbẹ́ a máa lọ bí bá lọ o. Onídàájú o. Wọ́n náà mú jẹ́ o. Jẹ́ gbé o. Bóòlù bá lu tọ́tọ́ kọ̀rọ̀ yàrá ní gbé o. Mú jẹ́ ẹ̀jẹ̀ gbé o. Ẹ̀jẹ̀ gbé o. Bóòlù bá lu tọ́tọ́ kọ̀rọ̀ yàrá ní gbé o. Ẹ̀yìn láti gbọ́ Wọ́n sọ fún ọyìn pé mo ní bàbá ń gbẹ̀jọ́ o. láti gbọ́ ìyá ẹ̀rí o. Mo lẹ́ni mo lè fẹjọ́ sùn o. Ẹ̀rí o, ìyá ó ti jẹ yín o. Ẹ mọ̀ pé bí olùbálù tọ́tọ́ kọ̀rọ̀ yàrá ní gbé. Ọlá ni wọ́n pọ̀ yìí. Bẹ́ẹ̀ ni gan-an. Àwọn ó sì wá bọ́ ọ sí bá tó ti yí ọ. Débi pé bọ́kọ rẹ̀ bẹ́ tọ́ bá ṣe wà á fi ọjọ́ kan. Tọ́ bá sùn báyìí. Tọ́ bá lálàyé ọmọ pé rọ́pọ̀pọ̀. Rọ́pọ̀pọ̀. Tọ́ bá wà lórí mọ́tò tí bá gun mọ́tò lọ tí bá ń wakọ̀ yọ ọmọ pé rọ́pọ̀pọ̀. Rọ́pọ̀pọ̀. Tọ́ bá wà nù yàrá tó jọ nìkan dá wà dáyà. Rọ́pọ̀pọ̀ ni ọmọ pè. Ìdí mò ń fẹ́ nu ẹ sábà ṣe ní nǹkan yekíye tí ò ná mi. Bó ṣàti dé mi nìkan ṣá kọ́ máa pè mí ní ẹ̀mí ọ̀gá. Ìtúsẹ̀ ẹ̀mí ọ̀gá. Ẹ̀mí ọ̀gá ẹ̀. Èmi nìyẹn o. Ẹ̀mí ọ̀gá ẹ̀. Ìtúsẹ̀ kọ́ máa pè mí nìyẹn kẹ́ bá mi ṣe dáadáa. Ọmọ àkórùn rẹ̀. Wọ́n kó gan ni. Lórí ọkọ mi náà wé jẹ́. Ẹ dábẹ́ mi sá. Rọ́pọ̀pọ̀. Ẹ bá wá ti Àwọn babaláwo náà fẹ́ nǹkan tó dáa báyìí. Inú wa ṣe nǹkan lọ́dọ̀ ilẹ̀ mọ̀mọ́ tó bá wọn. Rọ́pọ̀pọ̀ ẹ yọ̀nà lówó. Àbí ti yín lẹ́ẹ̀bà ń ṣe ni. Ìrora àtìmí Torí ti mo dé. fẹ́ bá wọn o. Yọ̀nà Nígbà lówó. máa fi yín sí ọ̀ràn àti nǹkan yekíye tó bá fẹ́ mú mi. Ọ̀rà gíláàsì kan Àrùn wá. òun náà wọ́n ti ń mú ṣéènì òwú ṣe mọ̀. Ọ̀rà gíláàsì kan wá bá a bá gbé gíńdí èké jẹnira làárí. Bọ́ bá wo gíláàsì báyìí yóò máa wọ̀ nú ẹ̀ ní. Àrí mi. Kó máa ti yẹ ọ. sí ọ̀wọ́n. Yóò wà náà lógójì náírà àtàgbọ̀n ẹ̀kọ́ kan. Ìyẹn kéré. Ó sì máa díẹ̀ méjì fésù. Ńgbà bá mú wá wà bọ́ yẹn jẹ́ wàá ṣe bí ti bá a ti ṣe yóò rí bí ti ẹ̀. Ìwọ lè nígbà tí èso ọmọ kékeré eléwà nù. Ẹ rà o. Lọ́jọ́ ní bàbá. Ẹ rà o. Bá mi. Kà á sí wọn o. Ọ̀sẹ̀lẹ̀ ẹ̀kúlé. Ẹ rọra o. Ẹ̀kúlé. Jèkọ́bù. Jèkọ́bù. Èé ṣe. Ẹ mọ̀ rọra. Mọ́tò kọlù ọ ni. Ìtọ́kọlù ju mọ́tò lọ. Kẹ́kọ̀ọ́ wa. Dákun. Èsì mo kí ọ. Kíra ńlẹ̀. Láàlú. Ọ̀rọ̀ mi là ń kí ọ. Ifá ń pè ọ. Ọ̀rọ̀ mi ló tún jí ọjọ́. Mo kí ọ. Ọlọ́pàá rẹ kéjù. Bàbá lè fèsù. Ọ̀rọ̀ rẹ̀ àdáyọ̀. Àdìwò mi máa ń fèsù. Ọ̀nà kọ̀jẹ́ bó ti jẹ́ rọ́pọ̀pọ̀ bí ọba mú ti ń wá àwọ̀ àyànjú rẹ̀ ká ti ilé bẹ̀rù. Ẹ ṣeun o. Lẹ́wọ̀ lẹ́wọ̀. Ẹ ṣe o. Ẹ pé o. Ayọ̀
Hello. Hello. Ẹ mọ̀ mi sá. Mi ò mọ̀ yín o. Ilẹ̀ yìí. Ilẹ̀ díẹ̀ kọ́ ni kẹ̀kẹ́ bàjẹ́ òṣèṣò. Àti lọ nìyẹn. Àti lọ nìyẹn. Yẹ́nì lọ. Ẹgbẹ́ nìkan ló mú wá dédé kẹ́kọ̀ọ́ bá dé. Àárín ẹlẹ́la o. Ṣẹ́lẹ̀ náà ló ti wà. Alright. Kí ló dé? láti ìfà mi lóye ìṣẹ́ nílé ìbàjẹ́ pé wọ́n ní ọkọ̀ ń gbí ọtí kó mi ń gbé ọba tí lè ṣe àlù ọgbà tí tó. ọ̀rọ̀ ọ̀sẹ̀ ní ọmọdé ọ̀rọ̀ ṣẹlẹ̀ o orí bíi ti rí o alátẹ̀ máa sọ fún wa pé ẹni ètò ọba ṣe. má jẹ́ kọ́ ọ̀rùn mi lọ inú ní ọ̀rùn ọ̀pá bọ́ jẹ́ kọ́ ọ̀rùn mi là á ní à ń jẹ wọn ọ̀rùn mi là sí ń wú ọ̀. sẹ́ǹgbọ́ ẹ ti sọ ẹlẹ́ni tó tún ọba ṣe oríta ní máa ń lọ jókòó sí. ètú ṣe é o. ètú àwọn kan lónìí. ètú ṣe àwọn kan lónìí. ìwọ lè tún kọ́kọ́ ṣe o. jókòó oríta. ìwọ lè tún kọ́kọ́ ṣe o. jẹ́jẹ́ là ń lọ o. ọdún náà gbé lọ labágbá àwọn ọmọbìnrin kan àwọn ẹ̀bí tì. àwọn tó ń fẹ́ ìṣúra ní o tó ń fẹ́. lẹ́yìn lílọ tá à ń lọ làwọn ọmọ òkú. àmọ́ wọ́n ní o. àwọn wèrè àwọn àkúùtì ọmọ àkúùtì ọ̀rọ̀ ọmọ. àti bẹ́ẹ̀ mú wá jẹ̀lẹ̀ sí wa. wọ́n dúró ta àwọn jẹ́jẹ́ ni o jẹ́jẹ́ làwọn náà ti lọ o. èwo ní jẹ́ gọ́ǹfùrẹ̀ǹdì tẹ́ ń rí. gọ́ǹfùrẹ̀ǹdì ẹ̀bẹ̀bìtì. ìyá mẹ̀bìtì. ẹ̀bìtì ti ré páyà sẹ́yìn ègbé. ṣé fi dẹ. obìnrin ní pẹ̀lú obìnrin ní pẹ̀lú ẹ̀bìtì ní obìnrin rẹ̀. lẹ́wọ́n bá dé lọ kánú wọ́n bá pe àwọn ẹ̀bìtì tá à gbé lọ lọ́ba pé ìyún ọ̀tútà náà ìyún rẹ̀ pẹ́ ti wakọ̀ ta náà lọ́ba láti sọ pé ṣètòrí àwọn ìranù tẹ́ ẹ tẹ̀lé mo lé mi ìranù wọn ní ẹ̀rín sẹ́ni bí mo ti lọ máa gbé mi ìranù ìkankan yán mi lẹ́nu. ọyàn ọlẹ́nu. ọyàn mi lẹ́nu ni. kí ló bá ṣe fún báà mi bó bá ṣe kẹ́lẹ́ lásán wọ́n yẹn ni kì bá ṣe ẹ̀yin ò lè mí kan sí wọn wọ́n bá òun sọ̀rọ̀ ní kọ́mọ́jà o àtàwọn ọmọ ọ̀gbọ́n tí wọ́n ń gbọ́dọ̀ tí ẹ̀ náà fi ọ̀gbọ́n lébi lẹ́yìn ọ̀run wọ́n lọ́gbọ̀n lẹ́yìn àdìgbò èrè tí wọ́n bá tá ìbámu ọkọ̀ pọ̀ ìrìn ẹ̀yìn ní bí ó ń bẹ́ẹ̀ mọ́ ògidì wọ́n lọ́dẹ̀ gbà kí n tó tẹ́jú báyìí wọ́n ti fò kíní ìgbé nígbà táwa bẹ̀rẹ̀. wọ́n bá kó pàṣẹ ẹ̀bọ lílù tí ẹ lù. wọ́n kó pàṣẹ ẹ̀bọ kíní. bọ́lá ni ọ̀gbẹ̀mí ẹ̀. lílù tí ẹ lù mí. orí ìyá mi ń bẹ lẹ́yìn rẹ̀. bí wọn bá jìyà mọ́ sí mi kú. wọ́n mọ̀ pé oníbàbà kan ń gbẹ̀jọ́ ni. mo sọ fún ẹ. wọ́n lù ọ́. kìnìkan tẹ́ ẹ̀ máa sọ fún wa mo ní mo rántí ọ̀rọ̀ bàbá mi kan o mo ní ọ sọ pé bí olùbálù sọ tẹ́ o ọ̀rọ̀ yàrá ní gbé bí pápá bá jọ yẹ kúrẹ́kúrẹ́ á kú dànù. ẹ̀rí ń gbà mọ̀ sọ báwọn ìkankan tó yá mi lẹ́nu ní. báyìí wọ́n wà á mọ̀ kí ọdá wọn mọ̀ kí ọdá wọn mọ̀ ọdá wọn mọ̀ dáadáa ẹ̀mọ́lé wọn àtẹ́yìn ètú ṣe wọ́n mọ̀mọ́lé wọn. ètú ọjọ́ nínú àwo wọn ẹ mọ̀ pé ní bàbá kan gbẹ̀jọ́ mo ní bí yàrá fẹ́ jẹ́ òǹdínà sí mi kò jẹ́ kọjá pé olódérú bí ètò ọmọ rẹ léra méjì à ọgbọ́dọ̀ déédéé ti padà fún ọ. mo ti sọ fún ọ mo láwọn ní ẹ̀gbọ́n fún ìyá mi. mo ní ètò ní sọmọ àgùntàn. tí ń dúró wò kókó. ètò ọ̀ṣẹ́ àti dúró gungi àti bẹ̀rẹ̀ gungi èèwọ̀wọ̀. sọ fún ọ. ẹ mọ̀ pé ní bàbá kan gbẹ̀jọ́. mo sọ fún ọ. ń bọ̀. ṣé mo sọ fún ọ̀rẹ́ wa kì í gbọ́rọ̀ pé wọ́n fi yà jẹ́ mọ́ àwọn kan dà òun ni wọ́n fi yà mí lé ẹ̀gbọ́n ló jẹ́ fún yà mí torí ìjọ yà mí kú báyìí ìjọ yà mí lágídẹ́ǹtì tó kú báyìí òun lọ sáré lọ ọbẹ̀ ọkọ̀ pọ̀pọ̀ kan lójú ọbẹ̀ tó bá jẹ́ yà mí èrè jìnnà padà. mo ní bá a bá gbá létí a bá gbá tán àkànlá adarí ẹ̀ sí. ọwọ́ akú ọ̀wọ́ ẹ̀ tí wọ́n fìyà jẹ ọ́ ọkùnkùn lómi tẹ́lẹ̀. lórí ibi tí ọba ṣe pé wọ́n fìyà jẹ yàn ọ gbọ́dọ̀ ló kíní. ìgbàrúkọ mi kò jẹ́ tèmi mọ́. mo fọwọ́ ti lẹ́yìn lẹ́kọ̀ọ́ pẹ̀lú mi. wọ́n náà láì lẹ́nu. kọ̀ọ̀kan lẹ kú kábẹ̀ àwọn ọmọbìnrin tá a gbé lọ. láti àbí wọ́n padà rè mú fìlà ni. gòkè sí ọmọ kò ní bàbá kan tó jókòó tẹ̀sù tó fi yẹ pé wú ọrùn ẹ òjìdẹ rèé o jẹlẹrẹ àwòmọdí èlé oníjí èlé lámọjí èlé pé ìmọ̀ràn ni mo gún ọ bọ́dẹ̀ bá kú ọdẹ ìsúnkún ọ bọ́dẹ̀ bá kú ọdẹ ìgbàwẹ̀ wọ́n mú jí èlé wọn mẹ́ẹ̀ẹ́sẹ̀ dárò ara wọn òdìdẹ ló gbé wọn o òdìdẹ ló gbé wọn o bí pápá bá jó rẹ̀kúrẹ̀kú rẹ̀ á kú. ṣé pé èèyàn gbọ́dọ̀ lù mí mọ́ láàbá yìí. gbàgbàgbà gbé bàbá kò lù mí kọ̀kọ̀rọ̀ yàrá nígbè. bàbá lọ lọ́ọ́ lù mí o. méjì olú ọ wá jẹ́ kó má dúró.
bọ̀ ní ìkíni ẹ̀jẹ̀ ìlú méjì gbòòrò ọmọ mi mọ́mọ́ ìlú o ti dòdìdẹ́ o ẹ má gbé báyìí kùkùtì òmìnira ìdìgẹ́ mi kùkùtì ara ẹ̀ lómi tí ìgbà èèyàn bá gbọ́rùn èèyàn méjì bá lù báyìí tí ọgọ́rùn mẹ́rin lù kí ẹ ta wọ́n máa wó ni tó borí sọlẹ̀ ikú dé gbẹ̀ ó ti di òdìdẹ́ báyìí ó ti dòdìdẹ́ o. mo ti ń bọ̀ ọtí ẹni bọ́ ọ bá lù mí báyìí òbí tó ayé rẹ̀ láàyò lọ́la. má sọ ẹlòmíì yàtọ̀ fún àti ẹbọ ọjà. àti ẹbá mi jà. mọ́nà wọn. torí ẹ̀ ló jẹ́ ìwẹ̀ wulẹ̀. mọ́nà wọn o. ìwọ lu yíyíyí. ìwọ sẹ́ go fún wọn kó jẹ́ wọn náà. jẹ́kọ̀bù láàrin ìṣẹ́jú kan. wọ́n yóò ti di òdìdẹ. ọwọ́ wa ti àwọn kìíní. mọ́kọ̀ gbà o mọ́kọ̀ gbà o. bí bá tẹnu bọ́ yọ. àkú. ẹ máa lọ ẹ máa yà wà fún mi. ó ti ń dòdì bẹ́ẹ̀ ọmọdé kọ́bù ó ti ń dòdì bẹ́ẹ̀ náà ìgbín tó bá fẹnu kọ́ yọ àkú tẹ́ndẹ́ má tẹ̀lé omi o ìdìtẹ́ndẹ́ à bí mọ́tò kọlù ọ̀yá àjàmù bó ti ń lọ yìí bí mọ́tò ẹ̀ kọlù yọ lọ síbi tí wọ́n ti tún pààtì. rárá o tó ẹsẹ̀ bá mi ilé ọmọ mi bí ọmọ ti jẹ́ ẹwà fún lábọ̀ ní àbúrò yàbọ̀. pápá lolo ṣáájú. rọra sájà gbé eléjò o gbé eléjò kọlù ọ̀yá òtún ká ní. bí má bẹ́ẹ̀ nú bá yọ àkú kálọ agbára ń sọ mọ́ ẹ̀ tó dára bá rẹ̀ gbà náà lé lẹ́yìn kó lè yá yín. a mọ̀ pé jí elérò gbé wọ̀ káwo máa jí èlé àwò. inú mi tẹ̀ dùn ìdí bàbá wí fún ọ lẹ́ẹ̀kan sábà mi lè rí bẹ́ẹ̀. èmi sọ fún ọ pé torí mo jẹ́ ìyá bàbá wọn. sọ fún ọmọ sọ kí ní kan lẹ́ẹ̀kan nígbà wọn náà wà mú ní bí olùbálòpọ̀ ọ̀rọ̀ yàrá níbi o kí lọ gbọ́ tí bàbá tún sọ. ìdìsẹ́mù ó ní mo ti di pèrè. ó lóyún ti pèrè fún igi àlọ́yè. igi àlọ́yè ó ní òdìtẹ̀ ní fẹ́ ó ní kò sí òdìtẹ̀. tani wọ́n náà yìí gbọ́dọ̀ yóò ní ìjà lọ. ọ̀rọ̀ bá tó kẹsàn-án máa fẹ́ wù fún wọn. ọlọ́run ọgbọ̀n mi. bẹ́ẹ̀ ilé ẹ̀ẹ́dọ̀ ìlẹ̀kùn mọ́rí ni. o ò sí lé jámọ́ lọ. àbá ẹ̀fà mẹ́wàá. jámọ́ lọ tẹ̀ o ò sí lé. lóde ìsinmi wọn ò sí lé kíni. èmi kàn sọ bẹ́ẹ̀ ni o. àní ọjọ́ ayọ̀. ẹ̀yin bẹ́ẹ̀ nà mí lẹ́ẹ̀kan ẹ bọ́ta o. ẹ bọ́ta kẹ́ ẹ tó wá tó mi nà o. kò ní dá fún yín o. bẹ́ẹ̀ bá wá tó mi nà kò ní jẹ́ yín o. èmi ni mo sọ bẹ́ẹ̀. bí ẹ bá tó mi nà kò ní dá. kúkú mi ti olówó yé èmi lẹ́nà. ẹ̀nà mi dáadáa. wọ́n bá ara mi kọ́ ọ. ẹnu mi bó bá ti wù yí ẹ kó tú ẹ ẹnu mi bó ti wù yí ẹ ẹnu mi bó ti wù yí ẹ. ẹ̀yin lẹ̀ ń sọ àlùfẹ́rẹ́ mo jẹ́ fọwọ́ pẹ̀lú ẹ̀. ó ní kẹ́yọ́ ju sílẹ̀ sílẹ̀ àwọn sábà ní ilé lọ ó lọ sí òun wọ́n bí wọ́n bẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀ ẹ̀rọ máa yí o wọ́n bẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀ túmọ̀ bọ̀ àwọn òbí ẹ̀fọ́ ẹ̀fọ́ wa bá wa lé ẹ bá bí ìyá yẹn já ìyá rẹ̀. pẹ̀lẹ́ bàbá adé adé ẹ̀ka yẹn adé ẹ̀jẹ̀ lálà lù lọ olù mọ̀gbà. ntójú lálà lọ lù bàbá. mọ̀gbà. ntójú lálà lọ olù bàbá. ẹ gbúrò gbọ́ wọ́n wà bẹ́ẹ̀ ni ní àyè. bàbá àgbúrò kankan. àgbọ̀ ìró kankan ọ̀tẹlẹ̀. ó lé ìgbà tí ọmọdé ìdẹ́bẹ̀ bẹ́ẹ̀ tí ní ká ṣe bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀ tí ní ṣe mo jẹ́ n ò lù wọ́n padà. wọ́n bẹ́ẹ̀ lu ọmọdé wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi. wọ́n lù mí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi. ọ̀tàn kò sì fọwọ́ kàn wọ́n. bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ní bí wọ́n bá lù mí tẹ́ bá wọn ká lọ bọ́ọ̀bì kan. àti ní ìkan bí ìṣẹ́jú 10 sí 15. ìṣẹ́jú méjì ìṣẹ́ǹṣe. àdúró mẹ́ fún ìṣẹ́jú 15. sẹ́rí yíyọjú tí mo ní ìyọjú báyìí pé bóyá wọ́n ti rélu rẹ̀ wọ́n ti kú. wọ́n tó wípé ọlọ́run mú ilé mi lọ́wọ́ tí wọ́n gbọ́ báyìí
wọ́n tún yọ ọ̀gọ́ ni tí a ń bọ̀. làwọn àti àwọn eléyìí ò ní kúkú o. ẹ̀yin ò farabalẹ̀. òun kúkú ní ìgbésí bóyá. ṣé bó ti wọ̀ náà lè bó ti wọ̀ náà lè wọ̀. ṣé o sì ọlù wọn. wọ́n ìwà jábọ̀ fún mi ní. bàbá ní wò èmi kú kíni. ẹ gbúrò gbọ́ èmi tẹ́yẹ kó di ìdẹ̀ tí mo ti ń lò sí ìtọ́jọ́ kékeré. ṣé ayé kìíní náà. lódì ìdẹ̀ yìí mo ti ń lò sí ìtọ́jọ́ kékeré. Òkú bàbá. Àti kèé pé bó ti wà lé. Àti bó ṣe wà náà lè. Àti ẹ̀dúgbò ká tó ń sọ wọn. Wọ́n bẹ̀rẹ̀ kú tán. Wọ́n ní ìjàkà kọ́kọ́ lára ẹnìkan ní. Gbígbé dúgbé. Ẹ̀yin ò lè mọ tọ́rún mọ́ wọn láà. Òfin tọ́rún mọ́ wọn. Wọ́n tún léwa ẹsẹ̀ wa ò tó lẹ̀. Wọ́n léwa wà yìí. Ọmọdé ọ̀bá mẹ́wẹ́ àtẹ̀wé ẹ̀hìn ni ọmọdé ní ń ṣe yìí. Ọmọdé ní ń ṣe yìí. Tẹ́mi bá lọ kí ní ìsọ́sí ń bá yọ sí yan. Wọ́n mọ̀ pé àkà ọkùnrin dé. Àmọ́ ìlú àti ẹ̀wọ̀n ìṣẹ́ni sẹ́ni táwà lè bá jà. Bàbá tó bẹ́ẹ̀ ṣe wà ní èsì ẹ̀ ti Dodide. Ṣé o gbé wọ̀ báyìí? Bẹ́ẹ̀ mi ṣe gbé wọ̀ yìí, mo ti dọ̀kùn méje. Bẹ́ẹ̀ bá lù ní èsì kẹ́ni ọ̀sẹ̀ ni. Ẹ̀mí kùkù tí ara ẹ̀ lómi. Bẹ́ẹ̀ bá lù ní èsì ara ẹ̀ lómi. Ó ṣe ra rẹ̀ léṣe ọmọ yìí. Aléyàn ti báyìí. Ara ẹ̀ lólu. Kùkù tí òun ara Dodide. Mọ̀mọ́. Mo ti Dodide. Ọ̀rẹ́ wa. Mo ti di pẹ̀lẹ́ gún àlọ́bọ̀ àbá. Pélé ìjọba kọlù mi báyìí. Mo ti di Dodide báyìí. Mo ti di Dodide. Bẹ́ẹ̀ ṣe wà yìí. Mo ti di Dodide. Bàbá. Nípa ẹ máa lù ìdí ìsì ara ẹ̀ lólù. Olúre, ó ti rẹ̀ léṣe mọ́dé yìí. Ó ti rẹ̀ léṣe. Ẹ bá lù ìyá rẹ̀ lólù. Bàbá mọ̀ wà kí n di lóòótọ́. Bóyá wà ò sì mọ̀ ọ́ lóòótọ́. Ẹni bá jà ní ọ̀rẹ́ wa. Kí lẹ́kọ̀ọ́ ṣe? Kí lẹ́kọ̀ọ́ rẹ ṣe? Bẹ́ẹ̀ ti wà ní èdè ẹ̀sìn Dodide. Mo ti Dodide. Bàbá ti Dodide. Mo ti Dodide. Mo Dodide. Bàbá ti di Dodide. Ẹni mo Dodide. Ẹni ní mo Dodide. Ẹni tí wọ́n mẹ́ mo Dodide. Ọmọ mi mo Dodide. Ẹni tí mo Dodide. Mo Dodide. Nígbà yìí àjọ tí wọ́n mẹ́ nígbà ó. Ẹni Dodide. Ní wọ́ọ̀lù rẹ náà ni. Ó fi jẹ̀mí. Ó fi ìyà jẹ́ ra mi. Wọ́n náà ti fi àjẹ́. Káàárọ̀ wọ́n rí rẹ̀ ẹ̀gẹ́ ọ̀ àìsàn ní ìlé. Láàyè. Àwọn tí mo sì wí fún ọ̀nà. Ṣé nígbà tá à ń wí? Kí ló ti àtúwá dé di dáǹtè? Ìdí tẹ́tàǹtè kì. Wọ́n mọ̀ ṣe pé ọdún ẹ̀sítà. Tani ilé babaláwo tí àwa. Tààrà ń ṣe yí. Ọdún ẹ̀sítà náà bá ń ṣe. Kò yọ bí? Ṣé bá ń lo òde ní? Àti bá ń lo òde ní. Ṣé òde tá a wà ń lọ? Káàtì màkánná a máa lọ jẹ́jẹ́. Wọ́n gba àwọn ọmọdé sí tàlẹ́ǹdì wa. Ọkọ̀ kan sọ fún mi ní ẹ má dùn ó tò sí àwọn ọmọ yìí, ẹ má dùn ó tò sí ẹ máa lọ o. Àmọ́ ń gbà tó o ti sákú tọ̀dọ̀ báwọn jà. Èmi ò wá máa ṣáṣe. Tọ́lọ́ fi aláìsè é kí. Ìgbà wọn sì tọ́gbà wọn. Ká máa lọ ń gbà wọn ti nà ọ́. Ti fi ọ̀rọ̀ mọ Ọlọ́run. Kó o fi mọ Ọlọ́run nìkan. Èmi ti wí fún ọ̀hún ọ̀kàn fẹ́ wọ́ọ̀mù ẹgbà náà nígbà tó ń bọ̀ ní pé ọ̀hún ní bàbá kan gbẹ̀jọ́ tí ó gbìdà rẹ̀ mo ní mo wo bí ìyá ọ̀jẹ̀ náà ẹgbà náà ó nu. Ṣé ìyàtọ̀ ọjà ní ìsìn tó Dodide ṣé bàbá ìlọ́wọ́ àgbọ̀ ní ìsìn? Ọwọ́ rí ìyà tí mo jẹ gan ó ju tọmọ jẹ́ àyẹ̀ fún àlọ́. Ìgbà rí nu. Ó ju tọmọ jẹ́ àyẹ̀ fún àlọ́. Àgbàdo bá ṣe pé ọgbẹ́ wọn ní bí ìyá bá jẹ́ èèyàn tó o ti fọ̀rọ̀ mọ́ Ọlọ́run ọba nìkan yóò sì ráàyè. Àmọ́ àgbà tó èèyàn bá ti bá kọjá ẹ̀mí rẹ̀ ní ọmọ ọkùnrin rẹ̀ ní ọmọ ọ̀fọ̀rẹ́ ní rẹ̀ ní babaláwo ní o nǹkan kan ní o kó o kúkú gbẹ́kẹ̀ lọ́lọ́run ọba sọ́dá o. Ìyà tí ń jẹ́ ìgbà tí jẹ́ ọ́ wọ́n náà lẹ́kìnní wọ́n náà lẹ́kejì ẹ̀kẹta ìhà ẹ̀. Lórí pé ọ̀sìn nígbà tí náà ní. Àbáyé fi ìyà jẹrẹ o. Iye babaláwo kan ò lè gbà ọ́ là. Ọmọ jẹ́ yìí bá ṣe Ọlọ́run tá tẹ̀lé bó bá ti bọ̀rọ̀ rẹ lọ. Pé
ẹgbẹ̀rún ìyá bá ti jẹ ọmọ ní ìsìn kò yẹ ní ìsìn jẹ́ àgbàsọ lọ́wọ́ ọba ká fọwọ́wọ́nú ká máa wòye ọdún ẹ̀sìnàlá náà ṣe lọ ìgbà ìta máa lọ lé jẹ́. àwa pẹ̀lú obìnrin àbámọ̀ sọdún níyọ̀tọ̀ mìíràn. àbá sì máa jẹ ká máa mú yàrá wa èyí ti kọjá. èyí àwọn ọmọ àrímọ́ ní ìsìn. rírọ̀. yá máa dáhùn tó ń wá gbà lọ. ká máa sọdún lọ. ìwọ títí ògbé lọ́mọ ló pè sí. ojú iná lóye ìyá fún un. o ti gbàgbé. wọ́n máa táwọn ọmọ ń gbé omi igi lẹ́ẹ̀kan mo ti gbàgbé ẹ̀ sọ́ọ́ mo ti fílíǹgì ẹ̀ ìyá máa mutí. torí náà jẹ́ agbẹ́kẹ̀dẹ̀ olúwa o. ó ní ẹmu tó o mu nílé mi nígbà tá a fẹ́ jáde bóyá òun ló ń tì ọ́ lójú. ọdún tá a wá ńlá ń ṣe olúwa mọ̀mọ́ jẹ́ ká di aláyé ń bí. ọmọ jẹ́ kọ́ mẹ́mu yóò tán ẹ̀yìn àmúlòsùn. Àwọn alámọ̀kúrọ̀ máma mú dáná ṣẹ́. Àwọn ayé ẹ̀gbọ́ ooo ẹlẹ́mú àmà ní ẹ̀kú ọdún ẹ̀kú ìjẹ̀dú. Ọjọ́ ìdíje tó bá wà láàyò. Lóṣooṣù ẹ̀mí wa, ètùmọ̀ rẹ̀ jẹ́ lọ́jọ́ pẹ̀lẹ́jọ́ pẹ̀lú dùnú. Àrọ́mọ̀ ìdáyé, alágbàdo ìgbà. Ọmọ jẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ mú yọ́tọ̀. Àwọn alámọ̀kúrọ̀ máma mú títí tẹ́. Àwọn alámọ̀kúrọ̀ ẹlẹ́mú àmà. Àwọn alámọ̀kúrọ̀ yìí dé ìlú Èkó. Ó bá wọn yé lọ sí Ghana. Ọmọkùnrin ayé dé ìlú Ẹ̀gbá. Ó bá wọn yé lọ sí Ghana. Láyé bí àìmọye ẹmu tẹ́lẹ̀. Àìmọye ìgò. Láyé àìmọye ẹmu lára. Àìmọye ìgò. Mo bá wọn yóò wọ̀ lórí igbó. Mo bá wọn yé lọ sí Ghana. Ọmọdé kọ̀ọ̀kù tó gbọ́. Ọmọdé kọ̀ọ̀kù ló fi yé mi pé ọmọdé kì í máa ń ṣàgbà rárá. Ọmọdé kì í máa ń ṣàgbà rárá. Nínú ọdún àjíǹde tó dé, ẹ jẹ́ ká gbàdúrà. Àwọn ló mú ní èyí. Ẹ jẹ́ ká gbàdúrà bẹ́ẹ̀. Àwọn ló mú ní àwẹ̀. Ọlọ́ ti máa yọ lóru. Àlòkù rẹ̀ máa mọ̀ síbẹ̀. Nítorí àjàgbé, ìkọ̀kù nínú láti lòlù nírètí. Adẹ́rùpọ̀kọ̀, ìyẹn ìyẹn. Ayé òkúrọ̀ ìbá ti mú bá ẹ̀rọ bọ́ sí lọ. Ọjọ́ àjíǹde la ní ṣe gbogbo wa. Àjíǹde tó wọlé ló sojú ẹ̀yìn wa. Ètò àdìjẹ́kẹ̀ta ọdún láyé. Inú ọdún àjíǹde, màjọ́ òjé kọ́bù. Láyé mi, màjọ́ òjé kọ́bù. Ẹ̀ẹ́dẹ̀ sáwọ́, ìwọ̀n ẹ̀ẹ́dẹ̀ sáwọ́. Bàbílẹ̀ ló gbàdúrà pẹ̀lú Adẹ́rùpọ̀kọ̀.
ọ̀yẹ́dẹ̀ pàtó níbi ẹ̀ ẹ̀ máa ń bọ̀ wẹ́kẹ̀ẹ́ òye. Torí òtítúnyán gbogbo ilé yìí gbogbo ilé yìí gbogbo ilé yìí gbogbo ilé yìí inú ọ̀sẹ̀ àti gbogbo ilé yìí gbogbo ilé yìí inú ọ̀sẹ̀ ẹ̀jà gbogbo ilé yìí gbogbo ilé yìí ó ti tẹ̀ba gbogbo ìyá rẹ̀ gbogbo ìyá rẹ̀ gbogbo ìyá rẹ̀ gbogbo ìyá rẹ̀ àdìsẹ́ gbogbo ìyá rẹ̀ gbogbo ìyá rẹ̀ ògúnyá gbogbo ìyá rẹ̀ ògúnyá gbogbo ilé yìí ó ti tẹ̀ba gbogbo ìyá rẹ̀ gbogbo ìyá rẹ̀ ìyàwó tuntun ó gbé sí yàrá rẹ̀ èkúté fẹ́ràn jẹ kó lọ́jọ́ alẹ́ ẹ̀bà ń bọ̀ wẹ́kẹ́ òwe. ọmọ jẹ̀kọ́ kò tẹ̀.